Mami ọ̀dọ̀ yín náà ni mò ń bọ̀. Dẹ̀ gbẹ́sẹ̀ ńlẹ̀. Mami ṣe sápá ọ̀dọ́dọ̀ yín. Mo ní ṣe sápá ọ̀dọ́dọ̀ yín. Wo? Ó dà mo ti gbọ́. Ó ní kóbókóbó. Ẹ̀yin ẹ̀ka rẹ̀ ẹ̀ wá mi látọjọ́ yìí. Mo máa dààmú. Ìyàtọ̀ ọmọ yín Adésínà, Bùkọ́lá, Àbẹ̀fẹ́ Adé ẹ̀ wá mi látọjọ́ yìí. Kì í ṣe pé mi ò fẹ́ wò ẹ́ o. Mo bínú sí gidi gan ni o. Ọ̀rọ̀ ẹ yé mi o. Ọmọ yín Adésínà náà mo bínú sí gan. Kí ló ṣe fún ẹ? Kò ṣẹ̀ mí náà. Kí ló ní kó ṣe fún ẹ tí ò ṣe fún ẹ? Ó fẹ́ ṣe bẹ́ẹ̀ dé kò sọ fún mi. Ó ti yé mi. Ẹ wá mọ kan tí mo fẹ́ látọ̀dọ̀ yín. Kò sí wàhálà o. Adésínà, Bùkọ́lá, Àbẹ̀fẹ́ Adé tó fẹ́ ṣe bẹ́ẹ̀ dé ó fẹ́ kẹ́ kó èrò wá. Gbogbo agbègbè pátápátá la wá. Happy birthday to you, Adésínà, Bùkọ́lá, Àbẹ̀fẹ́ Adé. Long life and prosperity. Nínú owó, nínú ayọ̀, nínú àlàáfíà. O ò ní fi kú ṣe fàjẹ́. O ò ní wà nínú àìsàn. O ò ní wà nínú ìnira. Happy birthday to you. Àwọn bí ẹ ti ń rí ẹ, inú wọn ti dùn. Wọn ò ní rí ẹ kí inú wọn bàjẹ́. Happy birthday to you. Long life and prosperity. Màámi, ṣé kí n tẹ̀lé yín? Yà lọ. Ẹ ṣé mo dúpẹ́. Hello bàbá mi, Ṣáídọ̀ Balógun ọwọ́ méjì fún èèyàn kan. Níbo gangan ló wà? Mo wà ní támákì ẹ̀, mo dúró dè pé ká lọ sí birthday Adésanya yẹn mi tí ì rí yín. Níbo lè wá wà báyìí? Mo wà ní támákì ẹ̀ báyìí. Ẹ bá wọn tó bá ṣẹlẹ̀, ẹ ṣáà dúró síbẹ̀, ẹ dúró síbẹ̀ ẹ sìn. Kò sí wàhálà bàbá mi. Ẹ ṣe gan. Bàbá mi ṣe ti gbàgbé ní ọmọ ṣíàmà ló fẹ́ ṣe birthday. Ọmọ ṣíàmà. Sanya. Gbogbo Nàìjíríà ni kẹ́ ẹ gbà kó yí kan. Bàbá mi kò fẹ́ kẹ́ kọ́ àwọn eruku abẹ́ ni. Ẹbí ìfẹ́ gbàṣẹ́ yín ṣe ni ẹrú púpọ̀ ńlẹ̀ o. Fún àwọn tó bá fẹ́ dabẹ̀ rú. Tó bá kú gbòòrò wọn á ń gbòòrò dànù. Kò sí wàhálà, kojú kan tẹ́yìn náà lè ṣe lọ́nà. Àṣìṣe ìjọba lọ́wọ́ ló fà. Ẹ jẹ́ fún mi 1 minute kí n wíṣẹ́ ọmọ lọ́jọ́ bí kí n tó wọnú mọ́tò. Happy birthday to you, Adésanya, Ọmọláyínká, long life and prosperity, nínú owó, nínú ayọ̀, nínú àlàáfíà. Torí ẹ̀mí ẹ̀ torí ọdún yìí àti rí yìí tó ń bọ̀. Ṣọ́dọ̀ ẹni tó ní kí n fi àsìkò yìí kí n fi kí ẹ òun ni olólùfẹ́ rẹ̀ Yá Sáìdì fún àtàwọn ọmọ ẹ̀. Happy birthday to you, long life and prosperity. Bàbá àgbàlagbà ṣé mo lè wọlé nsìn? Ọ̀yẹ́ yóò fẹ́ fi ilé ẹja máa lọ báwọn. Ṣé gan. Hello Daddy, ṣé bí Nàìjíríà ṣe ń lọ ìṣó dáṣá? Ṣé bá ṣe máa bá lọ rè? Ẹjọ́ tó rọ́ lọ́wọ́ ẹ tètè bá wa nǹkan ṣe sí. Ó dáa. Ta lẹ wá fẹ́ pè báyìí? Máa pe Tájé ṣe sìn. Ok, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó tọ́ pẹ́ náà. Sáà èmi kàn ní kí n sọ fún yín pé ọmọ kan ó fẹ́ ṣe birthday lẹ́nìí ni. Okay. Kọ́láwọlé John Yusuf ó fẹ́ ṣe birthday lẹ́nìí. Abẹ́ ẹ̀mọ́ tó ẹ sọ. Sáà Ẹ jẹ́ ká fi àwọn bọ́ọ̀sì sílẹ̀. Kọ́láwọlé Yusuf lèmi sọ o. Náà ni. John ó fẹ́ ṣe birthday lọ́jọ́ yìí ni. Congratulations. Ẹ wá mú nǹkan tá a fẹ́. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan? A fẹ́ kó jẹ́ pé ẹ lè máa fún wa ní gbogbo nǹkan tá a fi need. Bẹ́ẹ̀ ṣe ṣe fún wa ní láti ẹ̀ tó kọjá. Ẹ má yẹ kó mọ yín lára. Yes sir, ẹ jẹ́ fún 1 minute kí n wíṣẹ́ ọmọ lọ́jọ́ bí. Happy birthday to you, long life and prosperity, Kọ́láwọlé Yusuf, ìgbádùn kan owó rẹpẹtẹ, nínú owó, nínú ayọ̀, nínú àlàáfíà, ṣọ́dọ̀ ẹ̀mí ẹ̀ tó rọ́dún yìí, àrí ẹ̀rọ̀dún tó ń bọ̀, mọ́mí àti dáàdì ẹ̀ wọn ò ní fojú sunkún ẹ̀ o. Happy birthday to you, long life and prosperity. Ẹ ló sàrádì mí ilé wa lórí dúró. Bá ṣe jẹ́ àmà sọ lókè. Ẹ ṣeun, mo dúpẹ́ sà. Hello bọ̀dá mi Fẹ́mi Adébáyọ̀. Ṣàlàáfíà lẹ wà. Ẹ kújọ́ mẹ́ta, ó ti pẹ́ tí mo ti rí yín. Èmi kàn ní kí ni. Ẹ túbọ̀ pẹ́ fún wa. All everything. Wọ́n á fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín. Ẹ má tọrọ nǹkan kan lọ́wọ́ mi. Ẹ jẹ́ kí mi tọrọ nǹkan lọ́wọ́ yín. Tó ń ṣe irú nílé ẹ̀ kí n máa sọ nǹkan tẹ́ ń sọ yìí. Mo ní kí n fàsìkò yín sọ wípé Gbénga ọmọ Adékọ́lùjọ ó ń bá mi lágídí lórí bẹ́ẹ̀dì ẹ̀. Ọbẹ̀ ṣagídí náà. Ẹ lè máa wo 200 péré mo bèrè lọ́wọ́. 200 naira. Ẹ Nǹkan tó yẹ kó ṣe kọ́ nìyẹn. ẹ tí mo kó tó ṣẹlẹ̀. Mo fẹ́ kẹ́ wá síbẹ̀ o. Alágbára yan ni o. Ẹ̀lẹ́ Mr. Alágbára yìí. Kí lẹ sọ? Èlò lẹ fẹ́ fún wa. Máa wá bí mo ṣe máa send evidence. Ẹ jẹ́ fún mi 1 minute kí n kí ọmọ lọ́jọ́ bí. Ṣé àfarabalẹ̀. Happy birthday to you. Gbénga ọmọ Adékọ́lùjọ, long life and prosperity, nínú owó, nínú ayọ̀, nínú àlàáfíà, o ò ní fi kú ṣèfàjẹ́, mi ní wá ẹtì, nínú ẹbí, wàá rí bá ti ṣe, wàá rí ọ̀nà gbégbá, long life and prosperity. Ẹ̀lú ẹ̀gbọ́n àgbà, àwa nídìí owó lọ́wọ́ yín ni. Èmi rò pé wá lásán ni. Èlò lẹ fẹ́ fún wa. Ẹ wo iye tí mo kọ náà. Ṣẹ́ẹ̀kì. Ẹ ní káàṣì ni. Bàbá àgbàlagbà tó á lè, ó ṣàlù kan. Ọba tó máa mẹ́rin sí òtí jẹ́. Bàbá mi, mo kò fẹ́ kẹ́ wá sí birthday Bólúwa ti fẹ́ ọ̀rẹ́ níyì ni. Fún kẹ́ni kí ló dé? Ó ń ṣe birthday lẹ́ni bàbá, mo kò fẹ́ kẹ́ wá síbẹ̀ ni. Kí ni ká ṣe? Mo fẹ́ kẹ́ ṣàdúrà fún. You know what happen is this. Pé kí mọ́mí ẹ̀ kó jẹun ọmọ. It's alright. Kí bàbá ẹ̀ kó jẹun ọmọ. Ọwọ́ tó bá ṣẹ́gun sí láyé, ó gbọ́dọ̀ jọ. Àmì bàbá. Bí tán ṣe dé àwọn máa ṣe dáa jù bẹ́ẹ̀. Àmì bàbá. Ẹ jẹ́ ká rub minds together. Bàbá àgbàlagbà, ẹni tó fẹ́ kẹ́ wá síbẹ̀ ó ní Tèmíláyọ̀ Jìnàdù. Ìyá lè gbà wá, àfẹ́ lágbóṣe wò wá. Bàbá, ipasẹ̀ tí ẹ lẹ máa fi wọlé. Ẹ mo ti bá yín lọ. Ẹ jẹ́ ẹ má bínú, ẹ fún mi 1 minute, ẹ jẹ́ kí n sáré wíṣẹ́ ọmọ lọ́jọ́ bí. Happy birthday to you, ọmọ lọ́jọ́ bí. Ọ̀rẹ́ níyì, Bólúwa ti fẹ́. Nígbà ọdún kan owó rẹpẹtẹ, nínú owó, nínú ayọ̀, nínú àlàáfíà. Sórí ẹ̀mí ẹ̀ tó ń ṣe ọdún yìí, á tún rí mi. Lágbára Ọlọ́run, o ò ní fi kú fi ṣe bàjẹ́, o ò ní farun ṣe bàjẹ́, o ò ní wà ní ìnira o. Lágbára Ọlọ́run, àwọn òbí ẹ̀ wọ́n ti ń rí àrídùnnú ni ẹ́, o ò ní jẹ́ àríbànújẹ́. Happy birthday to you, long life and prosperity. Bàbá kí ló máa ṣẹlẹ̀ báyìí? Èló lẹ máa fún wa? Bó ṣe máa dọ́dọ̀ tèmi ni kẹ́ jẹ́ káde gbọ́lá fún.
òkèlè wájàre ṣé gbọ́ pé Adémọ́lá Olúwatóyìn wọ́n ń ṣe birthday nínú ìlú wa yìí. ìlú wa yìí. ẹnà ìlú wa táwa yìí. wọ́n ń ṣe birthday nínú ìlú wa yìí. pẹ̀lú bí mo ṣe jókòó tari gidi nínú ìlú. ẹ̀dẹ̀ máa wo ọmọ tó fáìn ni o. inú kòkò dúdú báyìí ó lẹ̀kọ́ fún mọ̀ ti jáde kẹ. ẹ̀dẹ̀ lè fi ṣaya o. ẹ sì máa wo bínú ti rí lóbi yàn Ọlọ́run onídùúró mi ni ọ lóòótọ́. onídùúró ń ṣe fún kínni. irú ọjọ́ ìní tó wáyé nísìn báyìí tèmi ti rí ìyàwó káwá ní mo ti ṣe rádaràda nígbà yẹn ni níbo lọ́jọ́ ìní ò bá jà. ìyàwó níyàwó máa ní. kí ni ń ṣe yín. ẹ wíṣẹ ọmọ lọ́jọ́ bí màá ní kó fẹ́ yẹ wíṣẹ. ọmọ ṣeun o. ẹ lè wíṣẹ jàre happy birthday to you long life and prosperity ọmọ lọ́jọ́ bí Adémọ́lá Olúwatóyìn ìgbà ọdún kan owó rẹpẹtẹ nínú owó nínú ayọ̀ nínú àlàáfíà ẹ̀gbọ́n rẹ̀ Adémọ́lá Olúwatósìn olóní kí n fàsìkò yìí kí n fi kí ẹ pé ọdún yìí wàá tún ṣe mí o lágbára Ọlọ́run àwọn oníwà ẹtì o àwọn òdẹ ní fojú sunkún ẹ happy birthday to you long life is a prosperity. ẹ̀gbọ́n òkèlè kílẹ̀ máa fún un sí. ìfà ló tẹ̀yìn wá ó jẹ jíjẹ àti mímu ó ti wọlé sí nǹkan súnmọ́ ọmọlọ́mọ kẹjẹ mú. ọmọ bá ní lápò ya ṣe ẹ̀gbọ́n kọ̀ǹpóòsì náà sì ni ìfanfani lápò ya.